Yada, anakana yada yada. Oh tutide oh tutide oh. Alágbára ńlá ti dé. Mímọ́ mímọ́ funfun báláwú ni bàbá mi. Iná lójú iná lẹ́nu. Oh tutide oh. And He's counting with His power. And the heaven and the earth tremble. And the mention of His name. And every knees bow immediately. See how powerful You are. Full of power, full of fire. Alágbára mi ti dé. Oh, tún ti dé o, bàbá mi o. Oh, tún ti dé o. Agbára ńlá bàbá mi ti dé o. Ó fọwọ́ agbára iná wọlé bàbá mi. Ìyàn tún ti dé o bàbá mi. Ó tún ti dé.